Oluwo lásídẹ́ǹtì ó ní ọpẹ́lọpẹ́ àwọn màláìkà o pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ sí Olúwo ilẹ̀ Ìwó ọba Abdulrasheed Adéwálé Àkànbí tóun fúnra ẹ̀ gbé jáde lọ́jọ́ ìṣẹ́gun ọjọ́ 17 oṣù kẹfà yìí ọ̀pọ̀ èèyàn ni yóò rọ́ tẹ̀lé ọba náà lọ sí inú ẹ̀sìn tó ń ṣe pàápàá ẹ̀sìn Islam tó ń polongo láti ọjọ́ ìwá. ṣé ẹ rí ohun yòówù tí ẹ̀dá bá mọ̀ ọ́ ṣe kó múra kó máa ṣe dáadáa o nítorí ohun méjì kọ́ nítorí irú ọjọ́ òní yìí ni ọba Àkànbí ní ásídẹ́ǹtì ni ásídẹ́ǹtì náà ìbá sì di ńlá bí kò jẹ́ yíyọ Ọlọ́run. ìdí ni pé tírélà ní kábíyèsí náà ní ó kọlu òun àmọ́ bí mọ́tò náà ti kọlu mọ́tò tiẹ̀ látẹ̀yìn ní tírélà náà rún jẹ́gẹ́. ọba Àkànbí sọ pé tírélà náà tẹ̀ wọnú lẹ́sẹ̀kẹsẹ̀ ni bókànràn kó jẹ́ mọ́tò tiwọn tí kò lẹ́mìí tó tírélà ni yóò tẹ̀. ọba Àkànbí sọ pé kì í ṣe pé tírélà náà déédéé tẹ̀ bẹ́ẹ̀ o òun fojú ara òun rí àwọn màláìkà tí wọ́n jáde wá tí wọ́n bẹ̀rẹ̀ sí wọ́ mọ́tò náà lọ. lọ́rọ̀ kan lóòótọ́ ni Olúwo ní ásídẹ́ǹtì àmọ́ nígbàrà tí kinní náà ṣẹlẹ̀ Ọlọ́run rán àwọn màláìkà ẹ̀ wá pé kí wọ́n wá yọ ọmọ òun nínú ewu. tó bá ṣe pé èrò ìwòran tàbí aláàtà kan tàbí àwọn oníròyìn tí wọ́n ń pè ní búlọ́gà ni wọ́n gbé ìròyìn náà jáde ìròyìn òfégè làwọn èèyàn yóò pé o tí wọn yóò sì ní irọ́ tó jìnnà sí òótọ́ ni pé irọ́ ló ń purọ́ fúnrọ́. àmọ́ Olúwo fúnra ẹ̀ ló sọ ọ́ òun náà ló sì gbé ìròyìn náà jáde lórí ayélujára. èyí tó sì jẹ́ kí ọ̀rọ̀ náà ta kókó díẹ̀ ni pé Olúwo ò gbà pé ásídẹ́ǹtì ní kinní náà o ó ní wọ́n rán tírélà sí òun ni kò sì sí ẹni tí yóò rán tírélà sí ọba aládé bí kì í bá ṣe àwọn ọ̀tá ẹ̀. ohun tó jẹ́ kí Olúwo fi wọ́n ṣe yẹ̀yẹ́ nìyẹn pé ọwọ́ ti bá àgádágodo wọn àtàláwọ̀ ẹkùn àtàláwọ̀ àgìlìntì ọwọ́ bàgádágodo wọn. ẹni bá sì ti ń tẹ̀lé Olúwo bọ̀ láti ọjọ́ yìí yóò mọ àwọn tó lè rò pé wọ́n rán tírélà sóhun. àwọn èèyàn kan fẹ́ ṣojú mi tó wọ́n ń béèrè pé níbo ni tírélà náà wà àti pé ọkọ̀ Olúwo tí tírélà náà kọlù dà. àmọ́ àwọn tí wọ́n súnmọ́ Olúwo kò fààyè irú ìbéèrè bẹ́ẹ̀ sílẹ̀ nítorí bí Olúwo ti ń ròyìn ọ̀rọ̀ náà fún wọn Allahu Akibaru Allahu Akibaru ní gbogbo wọn ń pariwo. Olúwo fẹnu ara ẹ̀ sọ nínú fídíò àràmàǹdà tó gba gbogbo ìlú kan báyìí pé tírélà tí wọ́n rán pé kó wá pa wá ó gbá wa báyìí òun ló wọ́ àbí kí ló ṣe. Olúwo dojúkọ àwọn èèyàn ẹ̀ ó ṣubú ó wọ́ ẹnìkan sì pariwo Allahu Akibaru Olúwo sì ń bá ọ̀rọ̀ ẹ̀ lọ. mo rí màláìkà tí ń wọ̀ ní báyìí àwọn tí wọ́n wà níbẹ̀ kò lè mú mọ́ra mọ́ wọ́n kúkú pariwo Allahu Akibaru sókè gan-an ni Olúwo sì tún ní wọ́n wọ́ túrú àwọn màláìkà. níbi tí ọ̀rọ̀ náà ya àwọn tí wọ́n wà níbẹ̀ tí wọ́n ń gbọ́ lẹ́nu dé wọn kò lè sinmi Allahu Akibaru bẹ́ẹ̀ làwọn kan nínú wọn sọ pé wọ́n fẹ́ dán iṣẹ́ Ọlọ́run wò ni àwọn náà sì ti fojú rí i. èyí tó túmọ̀ sí pé bó tiẹ̀ jẹ́ pé ọba Rasheed Adéwálé kò rí kinní náà bí ásídẹ́ǹtì tírélà kọlù látẹ̀yìn ṣùgbọ́n kábíyèsí ní tírélà náà tẹ̀ owó àwọn màláìkà sì wọ́ kinní náà kúrò lẹ́yìn òun. ọba náà gbà pé kò sí ẹni tó lè rán tírélà sóhun bí kò ṣe àwọn tí wọ́n ń lépa ẹ̀mí òun àmọ́ wọ́n kéré sí nọ́mbà. bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ pé lágbájá ló ń ṣe mí tàmẹ̀dẹ̀ ló ń ṣe mí mélòó lèèyàn yóò kà nínú àwọn alátakò Olúwo ṣé àwọn tí òun ń takò ni àbí àwọn tó ń takò òun náà. ilẹ̀ yóò kún o àbí mélòó la fẹ́ kà lẹ́yìn adípèlé níbi tí tinú ti jẹ́ ọrún tí òde jẹ́ ọ̀jọ́ tí ọ̀tàlélẹ́gbèje rìgísì forí múlẹ̀ tí wọn ò tí ì yọ síta rárá. láti ìbẹ̀rẹ̀ ni ìjà ti wà láàrin Olúwo àti àwọn tí wọ́n ń ṣe ẹ̀sìn àbáláyé. Olúwo lòun ò fẹ́ rí wọn lágbègbè òun kò sì fẹ́ gbọ́ ohun tí wọ́n bá ń ṣe. ó ní òun gangan ni ọba lórí òrìṣà gbogbo òun sì lọ́ba tó ba lórí ohun gbogbo. nídìí èyí gbogbo ìgbà ni Olúwo àti àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ń jà. bí wọ́n bá sì jà lónìí tí ọ̀rọ̀ náà bá fẹ́ di wàhálà sí ọba Àkànbí lọ́rùn yóò yí kinní náà padà nítorí ìgbà kan ti wà tí ọ̀rọ̀ náà le débi pé àwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun fúnra wọn ni wọ́n bá wọn dá sí i. àmọ́ bí ìyẹn bá ti lọ báyìí Olúwo yóò tún wá ọ̀nà míì tí yóò gbà yọ ni bẹ́ẹ̀ ni yóò sì máa lérí pọnran pé kò sí ohun tí òrìṣà kankan yóò fòun ṣe. lára àwọn ọ̀tá tí Olúwo gbà pé wọ́n lè rán tírélà sóhun nìyẹn
bẹ́ẹ̀ sì làwọn ọba ọ̀rọ̀ ìjàkadì kan tó ṣẹlẹ̀ láàrin Olúwo àti ọba agbègbè wọn kan níbi tí wọ́n ní Olúwo ti fi ẹ̀ṣẹ́ dán kábíyèsí ọ̀hún wò àti àwọn ọba míì tí wọ́n ti tún ní Olúwo sínú. ìjà tó sì tún fẹ́ búrẹ́kẹ́ lẹ́nu ẹjọ́ mẹ́ta yìí ní tìgbà tí Olúwo lòun ṣèrànlọ́wọ́ fún Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì Ẹnìtàn kó tó lè di ọba, pé ìrànlọ́wọ́ tí òun ṣe fún un kò ṣeé fẹnu kà tán, ìyẹn ní gbogbo ìgbà tó fi ń du ipò ọba, àmọ́ nígbà tó jọba tán ó ti sọ òun di igbá ìkólẹ̀. nídìí èyí Olúwo àti Ọọ̀ni kì í ṣọ̀rẹ́ o, bí wọn yóò bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rẹ́ tuntun lọ́la lókù. bẹ́ẹ̀ ni Ọọ̀ni náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba lẹ́yìn, àwọn ọba tó sì pọ̀ ni wọ́n ń torí pé Olúwo ń yájú sí i kórìíra ẹ̀. Olúwo sì ti sọ láìmọye ìgbà pé àwọn ọba kan wà tó ṣe pé òun Ọọ̀ni ló ń fún wọn lówó láti máa yájú sóhun, àmọ́ òun kápá gbogbo wọn. pẹ̀lú gbogbo irú eléyìí àárín Olúwo àti àwọn ọba kan kò gún régé rárá, wọn ò fẹ́ràn àwọn ohun tó ń ṣe. àmọ́ ọ̀rọ̀ ilé ayé yìí bí èèyàn bá ń gúnyán fúnlùú lójoojúmọ́ tó ní kí wọ́n wá máa jẹ oúnjẹ ọ̀fẹ́ nílé òun, tọ̀hún yóò ní ọ̀tá tirẹ̀ o. bí wọn kò bá sọ pé ó fẹ́ sọ gbogbo ayédèrú ẹ̀ ló ṣe ń fún wọn lóúnjẹ ọ̀fẹ́, wọn yóò ní ó ń fi wọ́n bọrí ni, àti pé oúnjẹ tó ń fún wọn oúnjẹ ètùtù ni. béèyàn kan sì jí lójoojúmọ́ tó ń jùkú sáàrin ọjà, àwọn kan náà yóò fẹ́ràn ẹ, wọn yóò ní àwọn láìkí ẹ̀ nítorí pé kò fẹ́ wọ̀ sí ló ṣe ń ṣe bẹ́ẹ̀. bó ṣe rí fún Olúwo nìyẹn, torí bí ọ̀gọ̀rọ̀ ti ń bá a jà bẹ́ẹ̀ ni ogunlọ́gọ̀ àwọn èèyàn ń fẹ́, tí àwọn kan sọ pé ọba tó ní swaga ni, tí àwọn míì yóò sì ní ọba mùsùlùmí tó gbọ̀fẹ́ ni. nígbà tí Olúwo tilẹ̀ ti lọ fẹ́ ọmọ Haúsá Fúlàní láti ìdílé ọba ní Kánò ló ti dọ̀rẹ́ àwọn kan. wọ́n ní tí Islam ẹ̀ kò bá gbóná dáadáa gan ni kò lè lọ́ọ́ fẹ́ ọmọ níbi tó ti fẹ́ ìyàwó yẹn. èyí ni pé àwọn ọ̀rẹ́ Olúwo náà pọ̀ gan o, bó tilẹ̀ jẹ́ àwọn púpọ̀ náà kò fẹ́ràn rẹ̀ rárá, tí àwọn ojúlówó Yorùbá sì ń bínú sí i pé ó ń ba àṣà àwọn jẹ́ ni. èyí tó wá ṣẹlẹ̀ yìí, ìyẹn tí ásídẹ̀ǹtì yìí tí Olúwo wá ń pariwo pé àwọn ọ̀tá òun ló wà nídìí ẹ̀ yìí, àfi kéèyàn rí tírélà tó kọlu kábíyèsí lóòótọ́ kéèyàn lè mọ bí yíyọ Ọlọ́run náà ti tó, pàápàá nígbà téèyàn bá rí mọ́tò àjàgbé náà bó ti rún jégé tó. èèyàn gbọ́dọ̀ rí mọ́tò kábíyèsí pàápàá kó sì wo irú abagimáya mọ́tò tó lè tẹ tírélà wó bẹ́ẹ̀. lẹ́yìn náà ni ọ̀pọ̀ èèyàn yóò bẹ kábíyèsí kó fún àwọn ní fìràkù, ìyẹn fìràkù tó lò tó fi jẹ́ àwọn màláìkà ló wáá fa mọ́tò ẹ̀ yọ. ju gbogbo ẹ̀ lọ Olúwo lásídẹ́ǹtì, àmọ́ Ọlọ́run ọba ti kó o yọ, kí Ọlọ́run má jẹ́ kí irú ẹ̀ tún kù lẹ́yìn, kí ọba Àkànbí lè máa dá gbogbo Yorùbá lárayá, pàápàá lásìkò tí nǹkan le koko fún Nàìjíríà yìí tí ìrònú sì ń ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn léṣe. Ọláìwọlá Alága ló gbọ́ ìró ìjàmbá mọ́tò yìí tó bá kábíyèsí kẹ́dùn, tó sì ṣe àkọsílẹ̀ rẹ̀ pé ọba kan wà nílẹ̀ Yorùbá tó rí àwọn màláìkà tó ń wọ́ tírélà. àkọsílẹ̀ ọjọ́ iwájú ni o fún bùdó àgbáyé fún àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásitì Ìbàdàn. ẹ kú dédé àkókò yìí o.